two part. Ó ti yá o ká jíjọ máa gbọ́, ó ti yá o ká jíjọ máa gbọ́, Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o ká jíjọ máa gbọ́. Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media, ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media, ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media, láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media, ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media, ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ó ní adúpẹ́ púpọ̀, oore tí Ọlọ́run ṣe fún wa ó pọ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni ó pọ̀ janjan. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí. Látòrí ìkànnì wa ní Yorùbá World Media láti ń kàn sí yín. Ìyẹn ni wípé ètò yìí a pè ní òdodo tó ti sọnù, the vanished truth. Ìyẹn ni wípé ní ọjọ́ òní, gẹ́gẹ́ bí ìṣe wa, a ní ká tún bára wa sọ̀rọ̀. Ètò yìí ló máa bá wá sí etí ìgbọ́ wa ní agbára àṣẹ Ọlọ́run ní ọjọ́jọ́ ìsinmi, ọjọ́ àìkú, táyé a tún pè ní ọjọ́ àìkú. So ẹ gbìyànjú ní agbára àṣẹ Ọlọ́run kẹ́ máa jẹ́ kí ká ìjọ máa gbọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló jẹ́ pé ó ti sọnù ní ilẹ̀ wa tí a rí. Ọ̀pọ̀ òdodo ló ti sápamọ́ tí a mọ̀ bá ṣe máa wá jáde, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí Ọlọ́run bá ń bẹ láàyè, bó bá ṣe yé wa mọ́ àwọn àlàyé yìí, a máa ṣe fúnra wa, nítorí pé Bíbélì sọ̀rọ̀ kan wípé àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Àti pápá Yorùbá bọ̀ wọ́n ní kíni, wọ́n ní tọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá, nítorí pé àrọ́bá fúnra rẹ̀ ńkọ́, òun náà ni bàbá ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe àwọn àlàyé fún wa nípa bí nǹkan ṣe lọ ní àyíká wa, ṣùgbọ́n tó jẹ́ pé ó lè má yé wa, ṣùgbọ́n tá a bá ti rí àwọn nǹkan tí ó ń fi òdodo àti òtítọ́ èèyàn, a gbọ́dọ̀ máa mú jáde, nítorí pé wọ́n ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Mo kí brọ́dà mi Citizen AY, tó bàbá wa Ayọ̀ Ògúndìmú, ẹni tí gbogbo yín mọ̀ ní tẹ́ ẹ mọ̀ tinú tẹ̀yìn, ara àwọn bàbá wa tó jẹ́ pé láti ìṣẹ̀dálẹ̀ wa nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, àwọn náà ni wọ́n jẹ́ frontliner tó ń jẹ́ aṣíwájú. Ní agbára àṣẹ Ọlọ́run, àgbà yín ò ní bàjẹ́. Gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá má parun, lágbára àṣẹ Ọlọ́run, bẹ́ẹ̀ ti ń ṣe ọ̀run á máa dá sọ̀rọ̀ yín, kò ní dójú àdúrà tì yín. Gbogbo wa tá wà nídìí ọ̀rọ̀ yìí, àwa ní fi ọmọ, àní fi gbalẹ̀ Yorùbá, àní fi ọkọ àtaya gbalẹ̀ Yorùbá. Àdúrà wa máa gbà lágbára àṣẹ Ọlọ́run, ojú òní tì wá. Ẹ káàbọ̀ sí orí ètò. So Citizen AY, àwọn náà jẹ́ àlejò mi ní ọjọ́ òní, láti wá yànnà náà àwọn kan fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Ẹ bá wa fìdílé nǹkan, kẹ́ bá wá nǹkan jòkó sí, kẹ́ fetí, kẹ́ máa fi gbọ́ wa. Lóòótọ́ a mọ̀ pé lóòótọ́ àṣálà yìí náà máa ṣe ìkákúrò ńlẹ̀ àbí ìkágbá World Cup tó ń lọ lọ́wọ́lọ́wọ́. À gbìyànjú kí ó tó di àsìkò yẹn ká mú ètò náà ká mú wá sí òpin, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ń sìn, ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀, nítorí pé à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa, pàápàá àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká lè mọ̀ wípé kò sí nǹkan tá a lè ṣe tí àwọn ọmọ káàárọ̀ oòjíire tí a bá kúrò nínú ìgbèkùn Nàìjíríà, kò sí ìrètí kankan fún wa. Ẹ jọ̀wọ́
ẹ bá fìdílé kan kẹ́ bá gbọ́rọ̀ yìí nítorí pé ó ṣe pàtàkì láti gbọ́ torí pé òdodo ó wà ń bẹ̀. Mo kí brọ́dà mi ṣe wà pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò. Ẹ ṣeun gan ni adúpẹ́, ẹ ṣeun. Mo kí You see, what if I told you that the Nigerian coat of arms is hiding a colonial secret more than you can imagine? After my teaching this evening, you will begin to look at the Nigerian coat of arms differently than you have been looking at it before. Because after the Royal Niger Company disappeared in 1900, Royal Niger Company is still staring at your faces after 60 years. Pay scrupulous attention at Kebalan. Pay attention. The voice of the continent is about to enlighten you. Truth is in plain sight. You see, I said that the administrative trading right of the Royal Niger Company was sold in 1899 to 1900 for £865,000. Some ragamuffins threw up their pen. Oh, Tankroya, how can you say the country was sold? So you don't know the difference between administrative trading right? You are perplexed, but let history and wisdomize you today. Pay attention. You see, when you ask Nigerians, if you ask Nigerians and say, who designed the Nigerian coat of arms? They will tell you, oh, it is one of our own, Michael Taiwo Akunkumi. No, you are wrong. Because even Michael Taiwo Akunkumi testified and said that he did not design the Nigerian coat of arms. What he designed was the Nigerian flag. Pay attention. The only historical evidence we have to who designed the Nigerian coat of arms can take us to Mrs. Beverly Peak Associates. They were the ones that designed the Nigerian coat of arms. According to historical evidence, they were instructed by the British College of Arms to design the Nigerian coat of arms. Follow me carefully. The Nigerian coat of arms was designed in 1960, but it was designed before Independence Day because it was designed and adopted for official use on the 20th of May, 1960. Then it was officially used on the 1st of October, 1960, which was your Independence Day. Independence Day. Now pay attention. This is where it gets interesting. Remember, when we talk about logo, when we talk about symbol, we are talking about identity. A man can only use a logo or a symbol to represent what he owns. Pay attention. Now, this is a Nigerian coat of arms. Look at it very well. Observe it very well. Observe what it connotes and what it denotes. Pay attention. This is the Royal Niger Company. Look at its logo. Do you see any similarity? Absolutely. Look at the two horses. Look at the shield. Look at the Y shape that represents the River Niger, River Benue that runs the country. Mind you, this of the Royal Niger Company existed before that of your country coat of arms. So you cannot say that this copied this. It is this that copied this. Why? Because the owner of this is still the owner of this. Remember, Royal Niger Company became a Royal Niger Company after a charter was given by Queen Victoria in the year 1886. What is a royal charter? An official authority given by the royal house, which is the crown. What does the crown represent? The monarch of the British, that is Queen Victoria, given to an individual, an institution, or a company, saying you can do whatever you want to do in this sovereignty. We'll give you military backing. So it became a Royal Niger Company in the year 1886, because in 1879, that company that was established by George Goldie was called UAC, United African Company. But then in 1881, it was called National African Company. And then in 1886, it received the Royal Charter. But then in 1900, after the administrative trading right of that company was sold for £865,000, okay, what happened? The company ceases to exist. But then 60 years later to your independence, the logo of the company surfaced, telling you that who owns the country was who owned the company. Nothing has changed. You
In your country, you are the tenants, your leaders are caretakers. The British Empire are the landlord. That's why your leaders must go to Chatham House before every election. Akebulan, the truth is in plain sight. This cannot be a coincidence. There is nothing like coincidence. Everything is intentional. The one that owns the company still owns the country, because the Royal Niger Company set the pace and influenced politically and economically the backdrop of what became the foundation of your country in China. There is no difference. Free yourself from the shackles of mental slavery. Free yourself, Akebulan. Wisdom is very important. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo aláwo fọ́nrán yẹn bó ṣe lọ. Nítorí pé wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn á bá àrọ́bá. Nítorí pé àrọ́bá fúnra ẹ̀ ń kọ́ òun ní bàbá ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa nípa wípé tá a bá ń sọ̀rọ̀ nípa Nàìjíríà, pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà in real underground terms, it doesn't exist. Àwọn kan ni wọ́n fi Nàìjíríà pa owó, tán fi Nàìjíríà tán fi ṣe kíni, tán fi ṣe òwò. Gbogbo ẹ̀ láti gbọ́n sí i, a ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa látẹ̀yìnwá, bó ṣe jẹ́ wípé the Royal Niger Company, àwọn ni wọ́n ra Nàìjíríà. Àsìkò tí nǹkan yìí dẹ̀ ṣẹlẹ̀ pàápàá, wọ́n ní ilẹ̀ Yorùbá kò sí lára wọn. Nígbà tó yá, ní around 1914 tí ọ̀rọ̀ amalgamation máa ṣẹlẹ̀, tán dà wá pọ̀, àsìkò yẹn náà gbé ilẹ̀ Yorùbá wọlé, nítorí pé gbogbo àwọn nǹkan yìí ó wà nínú ìtàn. Arákùnrin kò kí ń ṣe ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ẹ wo bó ṣe ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn fún wa. Àwọn òdodo tí kò yá wa fúnra wa, ó fa òdodo yẹn, ó fà jáde fún àwọn ọmọ Yorùbá ká lè mọ̀ wípé inú ìgbèkùn la wà. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí tí a bá rí irú àwọn ọkùnrin tí Olúwa fún ní oore ọ̀fẹ́ láti lọ ṣe ìwádìí yìí, láti wá gbé fún wa, gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ fún àwọn èèyàn wa, gbogbo àlàyé tá a máa ń ṣe wípé pé ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa. Nàìjíríà kì í ṣe ìlú tó wà geographically exhibit. When we are talking about economic terms and historical terms, Nigeria does not exist. Àwọn òyìnbó, àwọn ni wọ́n fi Nàìjíríà ṣe òwò. Ilẹ̀ wa náà fi ṣe òwò. Ayé wa ni wọ́n ń jẹ. Òun la ṣe ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé gbogbo nǹkan tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀rọ̀ yìí yóò yé, wọ́n ń fi àwọn nǹkan míì, wọ́n ń kíbọ̀ alára bí ẹni pé bóyá òṣèlú là ń ṣe. Ọkúláyọ̀ Ògúndìmú, mo kí n pé ẹ káàbọ̀ sí orí ètò. Àwọn àlàyé tí arákùnrin yẹn ṣe, nítorí pé ètò yìí wọ́n ní òdodo tó ti sọnù. Bẹ́ẹ̀ ṣe gbàlàyé arákùnrin yìí, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Ẹ bá wa ṣe àwọn àlàyé kẹ́ bá la àwọn èèyàn wa lóye nípa bó ti ṣe ń lọ nílùú Nàìjíríà. Ẹ ṣeun, mo kí gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo ọmọ káàrọ̀ oòjíire. Ẹ kú akitiyan lórí ọ̀rọ̀ ìjàngbara wa. Mo kí ẹ̀yin bàbá wa náà, àwọn alàgbà bàbá Fàtáì Ògúnríbèdó, ẹ ṣeun gan ni. Kò ní sún yín, kò ní rẹ̀ yín o. Gbogbo alápapọ̀ lájọ máa délẹ̀ lérí wa láṣẹ Èdùmàrè. Àmì àṣẹ. Ẹ̀wọ̀n ní wá ẹnì kankan nú wa tí o nínú ìrìn àjò yìí o, ní àṣẹ Èdùmàrè. Ẹ̀yin lórí ọ̀rọ̀ ìtẹ̀sọ ní ṣókí, bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ kò sí rọ́ńbẹ̀ o, kò sí rọ́ńbẹ̀. Mo dẹ̀ ti ń sọ kínní, èmi náà ti ń tẹnu mọ́ kínní, mo ti sọ ọ̀rọ̀ yìí lórí. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ rí tẹ́bí ṣètò bẹ́ẹ̀ ni. Mo ti sọ pé £865,000 ni wọ́n sọ fún arákùnrin yẹn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé ilé iṣẹ́ ẹ̀ náà sanwó fún, òun náà sanwó fún. Ẹ̀rẹ̀ wàá mọ kínní kan, gbà tán sanwó fún, mo fẹ́ fi kíní kan kún. Ńgbà tí wọ́n sanwó fún, wọ́n sọ fún pé kó má dárúkọ pé, wọ́n ní pé àwọn ọmọ ẹ̀ wọ́n gbọ́dọ̀ dárúkọ pé àwọn bàbá àwọn, wọ́n gbọ́dọ̀ mẹ́nu bà nǹkan tí bàbá àwọn ṣe ní Royal Niger Company títí ayérayé.
díẹ̀ ní tẹ́ bá lọ síbi kankan wọn kì àwọn ọmọ wọn lẹ́nu láti sọ pé wọn lè sọ pé bàbá àwọn ló ṣe báyìí wọ́n dẹ̀ fẹ́ fi bò ní àṣírí ni máa ṣètò ọjọ́ kan. wọn fẹ́ kó òdodo yẹ kó jáde síta. máa ṣètò kanjọ́ kan máa ṣètò kan tẹ́kẹ́ máa dé máa fi ẹ̀rí hàn yín tó dájú lórí ọ̀rọ̀ bíi tí arákùnrin yẹn wà á ṣe ètò yẹn àmọ́ nísìnyí lórí ọ̀rọ̀ tẹ́ sọ nǹkan méjì ni àkọ́kọ́ wọ́n sanwó fún arákùnrin láti gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ká ló fún wọn ní àṣẹ yẹn ká ló fún àwọn èèbó láṣẹ láti gba ilẹ̀ kan wá sọ ní Nàìjíríà àwọn aráàlú ò fún wọn láṣẹ yẹn wọ́n kó àwọn bàbá wa àwọn bá akábíyèsí wa wọ́n kó wọn sóko ẹrú wọ́n kó wọn sí oko ẹrú kì í ṣe ẹ lọ yẹ̀ wò ọba Alówólódù kábíyèsí Adéyẹmí Alówólódù Adéyẹmí kejì wọ́n jà pẹ̀lú wọn nígbà tó wáyá wọ́n wá borí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ní Alówólódù Adéyẹmí kejì àwọn ni wọ́n ṣe adarí ìlú ilẹ̀ Yorùbá gbẹ̀yìn tí wọ́n ṣe ní láì wà nínú ìdè àwọn aláwọ̀ funfun láti gbà yẹn àtàwa o àtàwọn Ìgbò o àtàwọn Haúsá o wọ́n ti kó wa sábẹ́ kò sí nǹkan kan tó jẹ́ pé orúkọ tá à lè kò sẹ́ni kankan tó lè sọ fún wa pé orúkọ yìí o orúkọ Nàìjíríà yìí o àwọn bàbá wa wọ́n fọwọ́ sí àwọn ọba wa wọ́n sọ ọ́n ní láti kọ́wọ́ bọ̀ wípé àwọn ò ní ṣe òwò pẹ̀lú ẹlòmíì àfi àwọn aláwọ̀ funfun àwọn UK ìtumọ̀ yẹn ni pé àwọn ọba wa wọ́n sọ wọ́n di ọba ẹrú ẹ jẹ́ kó yé wa o wọ́n sọ wá di ilẹ̀ wa oko ẹrú la ṣì wà oko ẹrú tí wọ́n ní òtítọ́ korò kò ní ká má sọ òun gbogbo wa bá ń sọ kí ni ìta bá ti ń sọ àwọn kan máa ní torí àwọn kan tó gbé wọn ń rí jẹ́ ń bẹ̀ o wọn á fẹ́ kojú dojúkọ kínní àmọ́ ó ti dójú ẹ̀ báyìí màá tún fọwọ́ ṣàlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mo kàn ní kí n mẹ́nu bà ọ̀rọ̀ láàrin yẹn ẹ lọ yẹ̀ wò 1879 ni ọba Adéyẹmí kábíyèsí Adéyẹmí Alówólódù kejì náà wọ inú bàbá Aláàfin tó wàjà lánàá 1886 kọ́ ni wọ́n lé wọn kúrò náà sọ wọ́n di ọba ẹrú ìyẹn náà ń pè ní vassal ilẹ̀ Yorùbá tẹ́ bá ti gbọ́ nǹkan tó ń pè ní vassal ó túmọ̀ sí pé ọba ẹrú tí wọ́n mi ìyẹn bẹ́ẹ̀ now lórí nǹkan tó sọ coat of arms yẹn tẹ́ bá lọ yẹ̀ wò lóòótọ́ ẹ lọ ṣe ìwádìí tètò ni àwọn Royal Niger Company coat of arms mò ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí fọ́nrán torí mo kàn èmi mi ò ní láì kí n kàn sọ̀rọ̀ kí n má ní ẹ̀rí evidence ó yé mi torí má ti ń sọ nǹkan má lọ wádìí kí ni jókòó ti ọ̀rọ̀ yẹn dáadáa kí n má ti pé kó má sí àníyàn nínú ọ̀rọ̀ yẹn torí mi ò ń fẹ́ kí n parọ́ tí nǹkan ò tó bá dẹ̀ rú mi lójú tó bá dẹ̀ pé Ọlọ́run má jẹ́ àṣìṣe ẹjọ́ ẹ má bínú o ń báyìí ni o ó dá kí àwọn dúró lórí òtítọ́ ọ̀rọ̀ ju pé kí àwọn máa ṣe àmúlùmálà kó wá máa ṣe bákan bó ṣe sọ yẹn náà ni coat of arms wọn bẹ́ẹ̀ ṣe rí yẹn náà lè ṣe rí ìyàtọ̀ ni pé wọ́n kàn yọ àwọ̀ àbí kakí tó wà ní abẹ́ tó wà ní ti abẹ́ ti Royal Niger yẹn wọ́n wá gbé green and blue wọ́n gbé white and green sí. tọrọ mi yẹn wọ́n wá fi ẹṣin funfun síbẹ̀ tọrọ mi yẹn so ẹ jẹ́ kó yé wa o tètòrọ ni arákùnrin yẹn sọ o gbogbo wa dẹ̀ ti ń sọ kínní àdìsíkò dẹ̀ ti ká mọ ọ̀rọ̀ yìí pàápàá jùlọ ẹ jọ̀ọ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè mo fẹ́ ká rántí ẹ̀ǹtà jẹ́ èdè wa ṣe pàtàkì tá bá ti ń sọ èdè wa kò sẹ́ni tó lè kó wa lóko ẹrú tá bá ti ń sọ èdè wa sẹ́ẹ̀ tá bá ti ń fi ẹnu wa sọ èdè wa báyìí kò sí ẹni tó lè kó wa sóko ẹrú torí wọn ò lè mọ nǹkan tá à ń sọ àgàgà tá bá ń sọ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ wọn máa ní kí làwọn arábí ń sọ wọn lè mọ àwọn díẹ̀díẹ̀ àmọ́ wọn ò ní lè kó papọ̀ kọ́ ní kó dojú ìdí fún wọn lọ́wọ́ torí náà ẹ wo iṣẹ́ tá a máa kọ́kọ́ ṣe é sìn ní gbogbo ilẹ̀ wa ẹ má bínú mo kàn yí ọ̀rọ̀ yìí síbi díẹ̀ ni o. bẹ́ẹ̀ ni ó wọnú ara wọn náà ni. ó ṣe pàtàkì gbogbo táwa máa ṣe ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé èdè wa ga
èdè wa gbogbo táwọn máa ṣe láwọn máa jí láàárọ̀ káàárọ̀ bàbá mi o ẹwà ọmọlúwàbí ẹ kúnlẹ̀ ẹ bọ̀wọ̀ fágbà irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ ẹ̀yin àgbà náà ẹ̀yin náà ẹ ṣe bí àgbà àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ká lè bẹ̀rẹ̀ sí ní sọ èdè yẹn kó jágara ká gbogbo tá a bá fẹ́ ṣe àpẹẹrẹ inú ìwé òfin ilẹ̀ Yorùbá ń sìn ilẹ̀ Nàìjíríà èmi ti ṣe léyìí mo fẹ́ fi hàn wá àṣà àti ìṣe nínú àṣà àti agbára tí a ní nínú ìwé òfin Nàìjíríà ní èdè Yorùbá èmi ṣe léyìí ṣe rí eléyìí tí mo ṣe yìí àtúmọ̀ àwọn ọ̀rọ̀ pàtàkì nínú ìwé òfin Nàìjíríà àtúmọ̀ àpẹẹrẹ jẹ́ kí fún yín lápẹẹrẹ wọ́n sọ kíní kan sìn abala kẹrìnlá ẹsẹ̀ kejì á nínú ìwé òfin Nàìjíríà wọ́n sọ lédè Gẹ̀ẹ́sì èmi túmọ̀ sí Yorùbá ó lọ báyìí ìjọba jẹ́ ti àwọn ènìyàn Nàìjíríà láti ọ̀dọ̀ níṣìjọba nípasẹ̀ òfin orílẹ̀-èdè yìí gba gbogbo agbára àti àṣẹ rẹ̀ ṣé ń gbọ́ bẹ́yẹn ní èdè Gẹ̀ẹ́sì ẹ jẹ́ n sọ fún yín ní èdè Gẹ̀ẹ́sì wọ́n ní the sovereignty belongs to the people of Nigeria from whom the government through this constitution derives all its powers and authority. Now gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn kò sí ẹni tí irú ọ̀rọ̀ yẹn máa yé ní èdè Yorùbá tẹ́ bá sọ fún wọn kò nítumọ̀ pàápàá jùlọ ní àwọn abúlé wa àwọn tá a bá sọ mo ṣe sọ ìyábala kẹrin lásẹ kejì bí a tó ní ìjọba jẹ́ ti àwọn ènìyàn Nàìjíríà láti ọ̀dọ̀ níjọba nípasẹ̀ òfin orílẹ̀-èdè yìí ń gba gbogbo agbára àti àṣẹ rẹ̀ ó nítumọ̀ fún wa ń gbà yẹn tẹ́lẹ̀ pé èdè wa ṣe pàtàkì kódà àwọn tó bá wà lóko tó bá wà lábúlé tẹ́ bá sọ̀rọ̀ yẹn létí wọn wọ́n ti mọ̀ pé àwọn làwọn ní àṣẹ àti agbára ṣe rí èdè tá à ń sọ èdè Gẹ̀ẹ́sì tá a fi ń sọ wọ́n fi ń kó wa lẹ́rú wọ́n ń gbé èdè yẹn sí wa lọ́wọ́ lórí tipátipá wọ́n dẹ̀ fi ń kó wa lẹ́rú lẹ́ẹ̀kan náà. bẹ́ẹ̀ ni. aláti túra wálẹ̀ ọ̀rọ̀ tarákùnrin yẹn sọ méjèèjì pé wọ́n sọ pé coat of arms yẹn ó wà lórí Royal Nigeria Company òótọ́ ọ̀rọ̀ ni kò dẹ̀ tí ì yẹ kò tí ì yẹ so máa dá dúró báyìí náà ẹ ṣeun gan ni mi mọ̀ tẹ́ bá tó fẹ́ tún fi àfikún sí ẹ ṣeun. ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àwọn àlàyé ọ̀rọ̀ yìí a ti ń ṣe tipẹ́tipẹ́ fún àwọn èèyàn wa wípé ó kó ẹrú láwà nílẹ̀ Yorùbá kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa àtàwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bíi agbóhùnfọ̀ nílẹ̀ Yorùbá even àwọn professors wa àwọn intellectuals wa àwọn ọ̀jọ̀gbọ́n gidi tó jẹ́ pé ní àjọ àgbáyé tó bá débẹ̀ wọ́n máa kí wọn kó àbọ̀ lórí irọ́ ìjọba tí a ní àti lórí irọ́ education tí wọ́n ń fún wa tó ń jẹ́ ká mọ òdodo tó ń jẹ́ ká mọ ìtàn wa mọ́ tó ń fi ìtàn tó ń fi pamọ́ nílẹ̀ Nàìjíríà ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn amòye wa àwọn ọ̀mọ̀wé wa ó ń jẹ́ káwọn fúnra wọn náà kán jẹ́ kíni kán jẹ́ ẹrú ní abẹ́ ìjọba èyí tí à ń sìn tó yẹ kó sìn wá ṣùgbọ́n tó jẹ́ pé àwa là ń sìn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí wọ́n ti sọ ọ̀rọ̀ owó wọ́n ti sọ di nǹkan ogun ìjà wọ́n ti fi ìyà owó jẹ wá òun lẹ́ṣẹ̀ rí ní ọdún mẹ́rin àkọ́kọ́ tí Buhari kọ́kọ́ lò ó kọ́kọ́ gba iyì ẹ̀yẹ owó lọ́wọ́ wa ná ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ilẹ̀ Nàìjíríà ilẹ̀ Yorùbá ló kó lọ sí ilé òfin tán ní pé wọ́n ń jà fún corruption àdẹ̀rí Buhari kó gbègbèsẹ̀ kó jẹ́ pé a single Fulani man ó gbé lọ sí ilé àwọn EFCC àwọn Fulani Hausa Fulani dey control more than 85% of Nigerian oil rig ṣùgbọ́n ajá ọmọ tiẹ̀ fún lọ́mú ó mọ ọmọ ọlọ́mọ ó mọ̀ ọ́ kì mọ́lẹ̀ so nígbà tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ wípé wọn ò rí òótọ́ dì mú àwọn nǹkan tó ń rí tó wà ńlẹ̀ òun làwọn fi ń jọ́ọ̀jì bí ìrìn àjò ayé wa bó ṣe ń lọ ní ìlú Nàìjíríà so kò ń ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bóyá wọn ò fẹ́ kí Nàìjíríà kò ní ìtọ̀síwájú ṣùgbọ́n nígbà tó jẹ́ pé gbogbo ètò tó lọ Nàìjíríà lórí irọ́ ni so nígbà tí irọ́ wa ń tà fún irọ́ ń tà fún irọ́ ẹ jẹ́ ká wo ẹ̀dùn ọkàn brọ́dà wa yìí bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ oore ọ̀fẹ́ wà wípé ó lè sọ̀rọ̀ síta àwọn èèyàn dẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀ wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ lóríṣiríṣi ọ̀nà ṣé àwa ní pé arákùnrin yìí ṣé àwa ní pé kò mọ̀ nǹkan tó ń sọ ni ó mọ̀ nǹkan tó ń sọ ṣùgbọ́n ibi tí àwọn òdodo ibi tó yé dé òun ló fi ń sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n bọ́rọ̀ ẹ ṣe ń ká lára kò dẹ̀ mọ̀ nípa àwọn àlàyé tó ń ṣe yìí tí ilé ayé máa fi parẹ́
tí Yorùbá ò bá kúrò ní abẹ́ Nàìjíríà kò sí lọ síwájú ta lè nítorí pé títí di wákàtí ọ̀wọ̀ yìí àwọn Gẹ̀ẹ́sì àwọn ni wọ́n ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Let me read something to you. Why I'm crying, why I scream sometimes for this country. On the 23rd of December 1974, Nigeria signed a long-term borrowing agreement with the World Bank. Under this agreement, Nigeria provided $240 million in net resources to the World Bank reserves. And we're borrowing World Bank money. We were lending. We're lending World Bank money to do development projects for other countries. In 1975, we also lent 120 million to the IMF. This country was not depending on aid in the 70s. I feel like crying this morning. What has happened to this country? And because people are looting the country dry. The same country that was lending World Bank money, $240 million in the 70s. In that same 70s, do you know that Britain was going to the World Bank to loan money because they had an economic crisis? That time we were lending them money. All right, Dr. Batu. Gbogbo alárí ẹ̀dùn ọkàn tí Rufai Oseni tó fi hàn àgbáyé. Ìyẹn ni wípé Rufai ó ní ọkàn mímọ́, ó ní àyà funfun, ó fẹ́ kí Nàìjíríà ó fẹ́ kó gòkè. Ìyẹn ló mú mi rántí nígbà tí MKO Abiola tó ń ṣe campaign ní 1992-93 election. Ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan lára àwọn tó jẹ́ wípé ó kóbá tí wọ́n fi jẹ́ kó débẹ̀. Àwọn ọ̀ràn jẹ́ kó débẹ̀, àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí náà ni. Ṣùgbọ́n wọ́n ní ègbé ni fún ẹni tí a fi ọ̀bọ lọ̀ tó gbà á. Òun la ṣe máa ń ṣe àwọn àlàyé fún àwọn èèyàn wa wípé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè kò exist. Business empire ni fún àwọn Gẹ̀ẹ́sì àtàwọn ìsọ̀gbé wọn ní Europe àti America. Business empire ni tí kò sí nǹkan tá a lè ṣe. 1000 Tinubu ò lè tún Nàìjíríà ṣe. Nítorí pé wọ́n lè máa fi ọgbọ́n máa sọ pé a máa ṣe restructuring. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí ibi tán lọ yé wọn, wọ́n ń tàn wá ní. Àwa ní ká gbéra ní wákàtí ọ̀wọ̀ bá a ṣe máa gbára wa ká má dákẹ́. Nítorí wípé àgbàrá òjò lòun ò nílé wó, òun nílé fúnra ẹ̀ báyìí ni ò ní gbà fún. Nígbà tí MKO Abiola tó ń ṣe ìpolówó ìbò ní 1993, ó ń béèrè lọ́wọ́ àwọn ìjọ àgbáyé, ó wá ń sọ nípa history. Ó ní ṣe bí Nàìjíríà kan náà la wà nígbà tí nǹkan rí báyìí nígbà kan báyìí. Kí ló wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn? Kí ló happen gbà yẹn tí ò happen lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ìyẹn ni pé he was speaking in terms of economic progress tí Nàìjíríà make. Wípé àwọn kan ló wà ní ìdí ọ̀rọ̀ ní abẹ́lẹ̀. Àwọn kan ni wọ́n dẹ̀ ń lò láàrin Nàìjíríà láti jẹ́ kí ògo Nàìjíríà kó máa wọlẹ̀. Wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní iye ọdún báyìí sẹ́yìn tí ò ṣẹlẹ̀ ń sìn tó fi wá jẹ́ pé náírà ti wá lose value níbi tá a wà yìí. Ṣé wọn pé ọ̀rọ̀ kan náà ni ọmọ yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn? Rufai Oseni wípé 1974 tá à ń yá World Bank lówó, tá à ń yá àwọn orílẹ̀-èdè míì ní owó. Kí ló wá pù nígbà yẹn? Nàìjíríà ò dẹ̀ kúrò ní unit nípa ọ̀rọ̀ oil production to the world. In fact, number 3 or number 4 láwà up to today. Ṣé ìgbé ayé tó yẹ ká máa gbé là ń gbé ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín. Bàbá wa kan wá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa. Wọ́n ní àwọn ti dàgbà ń sìn. Ṣùgbọ́n ó jọ àwọn lójú pé ó pẹ́ káwọn tó mọ nǹkan tó ń pè ní Nàìjíríà. Wípé ẹ jẹ́ ká gbọ́ wọn torí pé tí a bá fi àwọn nǹkan yìí kábí sí etí ìgbọ́ kò ní yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nípa pé inú ìgbèkùn la wà ní Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè business empire ni fún gbogbo àwọn òyìnbó yìí ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ń lo àwa èèyàn wa
tó jẹ́ pé wọ́n ń tà wá sí oko ẹrú àwọn náà ni àwọn senator àwọn governor àwọn president gbogbo wọn pátápátá náà mọ̀ pé Nàìjíríà ò sí ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ ń bẹ̀ kò jẹ́ ká lè sọ òótọ́ yìí fún wa wọ́n wá ń tà wá sí oko ẹrú. Control from elsewhere except amongst us. It's been a lie all along, and it can be a little bit shameful that I'm realizing that for the first time at my age, going to 90. The leaders are the agents of people who are not even here, and they are controlling us by proxy. The idea of democracy and what it takes is a fluke and subterfuge. I've told you, we call them our leaders, but they are their agents. If we want to join them, even at my age, they will reserve special place for me in the highest places because they will defer to me. I know all of them. If I don't know the people there, and I know their fathers, our youth, you can't blame them. You can't blame them because the pit they are finding themselves now have been dug for them centuries ago. How can anybody tell me that the distance between Lagos and Ibadan, less than 150 kilometers, is taking 20 years to construct? At my age of going to 90, I've been hearing of NEPA development, rearrangement, reconstruction for the past 50 years. Olúwa ṣeun gbogbo alágbọ́ gbogbo àlàyé tí bàbá wa yẹn ṣe bóyá tá a bá gbọ́ dáadáa ká tó túbọ̀ lẹ́ẹ̀kan sí ìyẹn ni wípé Nàìjíríà tá a sọ̀rọ̀ lónìí. And it can be a little bit shameful that I'm realizing that for the first time at my age, going to 90. The leaders are the agents of people who are not even here, and they are controlling us by proxy. The idea of democracy and what it takes is a fluke and subterfuge. I've told you, we call them our leaders, but they are their agents. If we want to join them, even at my age, they will reserve special place for me in the highest places because they will defer to me. I know all of them. If I don't know the people there, and I know their fathers, our youth, you can't blame them. You can't blame them because the pit they are finding themselves now have been dug for them centuries ago. How can anybody tell me that the distance between Lagos and Ibadan, less than 150 kilometers, is taking 20 years to construct? At my age of going to 90, I've been hearing of NEPA development, rearrangement, reconstruction for the past 50 years. Now, tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rẹ́ fún wa wípé Nàìjíríà coexist, ìdí ẹ̀ lẹ ṣe rí wípé 65 years of independence kò síná nítorí pé gbogbo kádàrá wa gbogbo ògo wa pátápátá Nàìjíríà ọ̀tọ̀ ni àwọn tó ń lò ó. Òun lẹ ṣe rí àwọn kókó ṣẹlẹ̀ nígbà tí Jonathan tó wọ ìjọba ní 2009-2010 pàápàá after the election. Charity, any head of state, tomati swear into either president or military. Ọjọ́ tí Gẹ̀ẹ́sì bá ti lọ rí wọn báyìí, sọ̀rọ̀ mi yé yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn leader yẹn ẹ lè rí wọn kán rẹ́rìn mọ́. Kí ni ìdí ẹ̀? Nítorí nǹkan tó gbé sí wọn níwájú nígbà tó dọ́dọ̀ wọn. Wọ́n ti jókòó already. Wọ́n dẹ̀ ti ṣe àtẹ̀wọlé wọn, wọ́n ti swear wọn in. So the reality of Nigeria now, we now dawn on them. Nígbà tíjọba British kó bá gbé ìwé síwájú wọn, àwa la nílùú yìí o. Tó o bá dé gbà fún wa láti ṣe ẹ̀tọ́ wa, bí ọṣẹ ṣe ń ṣojú, àwa la mọ̀ bá a ṣe máa ṣe yín bẹ́ẹ̀. Àwọn kankan wà nínú program wọn tá a wò lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n pe program yẹn ní corporate. Mi mọ̀ bóyá ẹ wò ó. Ó jẹ́ ká mọ̀ wípé láti ìlú Gẹ̀ẹ́sì ń bí ni wọ́n ti kọ constitution Nàìjíríà. Gbogbo we the people tá a rí yẹn àti bí ni wọ́n ti kọ́ tán lọ gbélé Abdulsalam lọ́wọ́
ìyẹn ni pé àwọn èèyàn wa wọ́n wà bí aláìsí, àwọn èèyàn wa wọ́n wà ní inú ìgbèkùn ayérayé tí wọ́n lè bọ́ kúrò nínú ẹ̀. Nǹkan ṣoṣo tó lè jẹ́ ká bọ́ kúrò nínú ìgbèkùn yìí, òun náà ni kí Yorùbá ká kóra wa jọ nínú ìṣọ̀kan, ká gbára wa kúrò nínú ìgbèkùn tí Yorùbá wà within Nàìjíríà. Nítorí pé ẹgbọ́n àbá yẹn, wọn ò fẹ́ kí títì wà torí wọn ò fẹ́ ká nílọ síwájú, wọn ò fẹ́ kí iná wà, kò sí any infrastructural development kankan nílùú Nàìjíríà. Àwa dẹ̀ ní the third or the fourth largest oil producing country in the entire world. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, máa ń fi àwọn àlàyé yìí máa ṣe fún àwọn èèyàn wa. Wọ́n gbé abẹ́lẹ̀, wọ́n wá rí àwọn òpó pipe tó máa ń transfer gas láti Òkìtìpupa ní abẹ́lẹ̀ 4,000 miles lọ sí Europe. Ó land sí Morocco, ó wá spread lọ sí gbogbo European countries. Ìyẹn ni pé nígbà tí Russia tán ti gas pipe wọn, nígbà tí ìjà bẹ̀rẹ̀ ní Ukraine, Nàìjíríà náà wá. The same Nigeria ni wọ́n sọ pé ó jẹ gbèsè ń bí, ó jẹ gbèsè náà. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká ronú. Pay attention. Ẹ ṣàkíyèsí. Tí a bá gbé ìgbésẹ̀ láti gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Bọ́dẹ̀ ṣe ń gbìyànjú tó ń gbá bí bọ́ọ̀lù yìí títí ayérayé bó ṣe máa lọ nìyẹn. Wọ́n á máa tàn wá, wọ́n mọ̀ nǹkan tá a fẹ́ gbọ́, wọ́n wá gbé nǹkan tá a fẹ́ gbọ́ lé wa lọ́wọ́ ká lè jẹ́ kán bọ́ sórí àlééfà. Tó máa ti bọ́ sórí àlééfà tán, wọ́n á bẹ̀rẹ̀ sí í yí òun padà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbìyànjú ká ja ìjà yìí, ká gbára wa kúrò. Tí a bá gbára wa kúrò, gbogbo òfin tó dé Nàìjíríà tó sọ Nàìjíríà di ẹyọ kan tí ó fi jẹ́ pé wá kọ́ sí oko ẹrú is going to be broken. Nigeria is a limited liability company. Bẹ́ẹ̀ni. When a limited liability company folds up, the personal asset individual tó jẹ́ directors kò ní wà affected. Asset ìlú yẹn nìkan ló, asset company yẹn nìkan ló máa wà lost to the bank. Bẹ́ẹ̀ni. The same thing goes for Nigeria. Tí Nigeria bá wó lónìí, tá a bá lọ lónìí, kò sí nǹkan tó kàn wá. Tá bá dẹ̀ ní pé Nigeria jẹ gbèsè kan, kẹwàá san, then ẹ jẹ́ ká lọ pé àwọn auditors kan wọlé wá, gbogbo àwọn loans tá a ti ń gbà láti 1960 kan wá gbé jáde, project wọn náà fi ṣe kó àwọn invoices wá, kan wá audit account, ìgbésẹ̀ tá a bá ní adẹ́sán, ṣùgbọ́n kan fi evidence hàn pé owó tó ń gbà, owó tó ń lò fún nǹkan tó fẹ́ lò fún ni. So gbogbo bó ṣe ń tàn wá, tá máa ní agba owó kan, agba kìíní kan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Buhari. Gbogbo èèyàn ló ń bú Tinubu ń sìn pé Nàìjíríà ò dáa. Nígbà tó jẹ́ pé kí Buhari tó lọ, ó ti ta epo Nàìjíríà for the next 3-4 years, ó ti gba owó, ó ti kówó lọ. Gbàrà tí Tinubu bọ́ síbẹ̀, ọ̀dọ̀ nǹkan tó ju wá lójú rí, ohun tó wà mí ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Gbàrà tí Tinubu bọ́ síbẹ̀, Tinubu bọ́ sínú empty account, kò sí owó mọ́. Òun lẹ́sẹ̀ ni pé láàárín ọ̀sẹ̀ mẹ́ta tí Tinubu dé ìjọba, náírà value ẹ̀ fall torí pé gbogbo epo tí wọ́n ń kó ọ̀fẹ́ ni wọ́n ń kó lọ. Ara nǹkan tó ń jẹ́ kí Tinubu, torí òun tó lóun fẹ́ bọ́ síbẹ̀, wọ́n ti mọ̀ nǹkan tó máa ṣe fún tó máa fi fail. Ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ kó gbọ́n wá ju báyìí lọ bá ṣe ronú. Wọ́n ti program bí Tinubu ṣe máa fail ní ìjọba yẹn, wọ́n ti plan ẹ̀ sílẹ̀. Èmi ò gbèjà gbogbo ẹ̀yin lẹ́wọ̀n mi, èmi ò gbèjà Tinubu o, torí mo mọ̀ pé nǹkan tó ju wá lójú ń rí. Ṣùgbọ́n tá a bá rò ó tọ̀rọ̀, à sọ. Àwọn tó mọ bí tí tó mọ̀ pé Tinubu bọ̀ wá ṣèjọba, gbogbo source of income Tinubu tó ti ta gbogbo epo tó fẹ́ ta, wọ́n ta sí ìta. Wọ́n wá gba owó for the next 4 years. So the first 4 years of Tinubu kò lè rí owó kankan lò, òun lẹ́ṣẹ̀ rí. Tí ò bá jẹ́ pé Nàìjíríà strong economically ni, ó yẹ kí Nàìjíríà ti ṣubú tipẹ́tipẹ́ ní abẹ́ Tinubu. So tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, kò ń ṣe kí bóyá ń play politics, but ká lè mọ̀ wípé inú ewu ńlá ni Yorùbá wà.
kò sí nǹkan kan tó pè ní Nàìjíríà, àwọn Gẹ̀ẹ́sì ni wọ́n ní Nàìjíríà, gbogbo ọ̀rọ̀ wa pátápátá àwọn ni wọ́n ń jẹ tí etí wọn ló dẹ̀ ń gbọ́ 2026 ẹrú ní Nàìjíríà ní abẹ́ àwọn òyìnbó. Àwa ẹgbọ́n nǹkan tọ́mọ yẹn sọ, ó ní we are tenants on our own land. Bẹ́ẹ̀ni o. Ṣé rí pé ọ̀rọ̀ tó yẹ káwa ọmọ Yorùbá káwọ́ lérí ká máa sunkún ni. Àwa àgbàléyà lọ́wọ́ àwọn tí. Àwa ọmọ Yorùbá ó ní orí ilẹ̀ wa à ń yálégbé ni, ní ilé ta kọ́ àtúnyàgbé. Òun la ṣe ń bẹ̀bẹ̀ wípé lẹ́yìn ìgbà tán fìyà jẹ wá tán, ẹ tún wá àwọn náà ni wọ́n kó àwọn èèyàn dìde nítorí pé wọ́n mọ̀ pé àwọn ni wọ́n ní ilẹ̀ yẹn, wọn ò dẹ̀ fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kan lajú. Òun lẹ ṣe rí àwọn náà ni wọ́n wà nídìí wípé kọ́ máa kọ́ history ní Nàìjíríà mọ́, gbogbo nǹkan tó lọ Nàìjíríà pátápátá àwọn náà wà ń díẹ̀. Máa ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín Uncle Ayọ̀ bóyá ẹ mọ̀ bóyá ẹ mọ̀, lóòrèkóòrè náà máa ń fẹ́ fi identity British náà máa fẹ́ kíbọ Nàìjíríà láàrin ká lè mọ̀ wípé àwọn ni wọ́n ní Nàìjíríà. Tí ẹ bá ṣàkíyèsí nígbà tí Ọbásanjọ́ wà ní orí ìjọba, ìgbà yẹn ló kó àwọn Chinese wọlé, ló bẹ̀rẹ̀ sí ní fi àwọn yẹn develop nǹkan díẹ̀díẹ̀ Nàìjíríà. Torí pé àwọn yẹn nígbà tán wá fún consultation tó sọ fún pé fún wa ní 20 ọdún péré kẹwàá rí àrà tá a máa dá nílùú Nàìjíríà. Ó tó wá di wípé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n gbà pátápátá láti jẹ́ kí ìlú Nàìjíríà kó develop, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n block nítorí pé àwọn ni wọ́n ní Nàìjíríà. So tẹ́ bá wá rà mí lónìí pé Nàìjíríà ò ní ìlọsíwájú kankan nítorí pé àwa táwa Nàìjíríà àwa kọ́ la ní Nàìjíríà, ìdí ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni o. Nígbà tí Jonathan wà ní ìjọba tó gba ìjọba lọ́wọ́ Yar'Adua, gbogbo àsìkò tí Yar'Adua wà ní ìjọba, gbogbo àsìkò tí bàbá wa Ọbásanjọ́ wà ní ìjọba, gbogbo àsìkò tí Jonathan wà ní ìjọba, ẹ lè rí wọn kán wọ aṣọ Gẹ̀ẹ́sì rárá. Ẹ lè rí wọn kán wọ suit. Àwọn aṣọ Yorùbá, aṣọ Haúsá àtàṣọ Ìgbò ni ẹ máa ń rí wọn tán máa ń wọ̀, gbogbo wọn pápátá láti máa gbé àṣà àti ògo wa ga. Àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ ò fura sí. Gbogbo aládẹ mọ̀ wípé àwọn tá à ń sọ yìí, àwọn aláìsàn yìí, àwọn ni wọ́n gbé Tinubu wá nítorí pé wọ́n fẹ́ fi tákù gbogbo àwọn ọ̀nà tí Ọbásanjọ́ ti gbà tó ti gbé wa lọ sí abẹ́ àwọn Asians, China and co. Ìgbà tí Jonathan dẹ̀ bọ́ sí ìjọba, ibo tilẹ̀ jẹ́ pé gbàdúrà Yar'Adua dé, wọ́n fẹ́ hijack àwọn nǹkan yẹn, ṣùgbọ́n nǹkan tí Ọbásanjọ́ fi ọdún 8 kọ́, wọn ò lè fi ọdún 2 péré kán fi overturn ẹ̀. Òun ló fi jẹ́ pé nígbà tí Jonathan dé tó gba ìjọba lọ́wọ́ Yar'Adua, àwọn presidents kan tí Ọbásanjọ́ ṣe sílẹ̀ ló sì ń tẹ̀lé kó tó di wípé a bẹ̀rẹ̀ sí rí àwọn àmì. Wọ́n á sọ pé àwọn 19 governors of northern governors wọ́n lọ sí Amẹ́ríkà, wọ́n ṣe gbá wọn sẹ́yìn. Nígbà tán máa gbé Buhari dé ní 29th of May 2015, wọ́n ṣe swear Buhari tán as Nigeria president, Nigeria Television Authority, àwọn newscaster tó wà ń bẹ̀ ní ọjọ́ yẹn tie and suit ni wọ́n wọ̀ as against the culture of NTA tó ti ń bá bọ̀ for more than 10 years láti 1999. Ìyẹn ni pé psychologically wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ni wọ́n ní Nàìjíríà, àṣà ọdẹ la gbọ́dọ̀ máa follow. Nǹkan kan ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí màá fẹ́ káwọn ọ̀yọ́ kan ṣàkíyèsí. Minister of Culture ní Nàìjíríà, àwọn British wọ́n invite lọ sí occasion kan, wọ́n náà launch kankan nípa culture. Nígbà tí arákùnrin yẹn nígbà tó máa gbé ìgbésẹ̀, ó wá sọ fún àwọn ìjọ àgbáyé pé Nàìjíríà gbọ́dọ̀ máa sọ Gẹ̀ẹ́sì
gẹ́gẹ́ bí national language wọn wípé ká má sọ èdè Yorùbá tàbédè Ìgbò tàbédè Haúsá rárá láàrin Nàìjíríà. Págà ẹ̀yin náà ṣe ti rí pé àwọn nǹkan tó ń rú Nàìjíríà abẹ́lẹ̀ ló wà. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá náà pariwo wípé ṣé ọmọ ọkọ ní ẹni àbọ́mọ àlè? Oní ká má sọ Yorùbá nílẹ̀ Yorùbá mọ́, ká má fi Yorùbá ká má sọ Yorùbá ní gbogbo school Nàìjíríà mọ́. Ká lè mọ̀ wípé tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé Nigeria does not exist. Àwọn òyìnbó ni wọ́n control wa. Gbogbo àwọn senators wa pátápátá náà mọ òdodo yìí, ṣùgbọ́n torí pé wọ́n ń jẹ́ ń bẹ̀, òun lẹ ṣe rí wọn tí yẹ pé ìgbé ayé tí wọ́n ń gbé, ìgbé ayé tó jẹ́ wípé bí gbé ẹni pé ọ̀la náà máa rọrùn ni. Ẹ lọ wọlé tí wọ́n ń kọ́, ẹ lọ ìgbé ayé tí wọ́n ń gbé torí pé wọ́n tẹ́ wọn lọ́rùn pẹ̀lú owó. Òun lẹ ṣe rí pé wọ́n á fún gọ́fúnà ní billions ní every month fún security. Ó gbẹ́sẹ̀ lé, wọn dẹ̀ lè query ẹ̀ pé kí ló fowó yẹn ṣe. Gbogbo nǹkan yìí ní àǹfààní tó ń jẹ tó ò fẹ́ kí Yorùbá gba ìjọba, tó ò fẹ́ kí Yorùbá gba òmìnira. Gbogbo àwọn gómìnà pátá ni wọ́n ń tà wá sí oko ẹrú. Gbogbo àwọn sẹ́nétọ̀ náà ń tà wá sí oko ẹrú. Àwọn House of Reps náà ń tà wá sí oko ẹrú. Òun náà ṣe jẹ́ káwọn ọba kan lẹ́nu ọ̀rọ̀ rárá within Nigeria lónìí. Ẹ̀yin èèyàn wa, tó bá pèèyàn ní àbí fún àràrà, á pa ìfun ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gbára wa kúrò gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, nítorí pé nǹkan tó ń bọ̀ yìí tí a bá ṣọ́ra, Ọlọ́run Elédùmarè kó má jẹ́ ká bá ogun lọ, nítorí pé ogun ti wà nílẹ̀ Yorùbá. A dẹ̀ ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ fún wa wípé ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ẹ jẹ́ ká finúkonú ká wà nínú ìṣọ̀kan, nítorí pé ogun yìí ń bọ̀, afẹ́ akọ̀ ó máa dé. Brọ́dà wa, ọ́nkù wa láti Èkó, ẹ mọ̀ wọ́n dáadáa. Wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ wípé ọ̀rọ̀ nǹkan tó dé wá nílẹ̀ Yorùbá sìn kò kí ń ṣe ọ̀rọ̀ pé bóyá à ń lọ patí tàbí pé à ń gbé àwọn ìgbésẹ̀ nǹkan tí ò tọ́ tàbí tí ò yẹ, pé ká kóra wa jọ ọdún ìṣọ̀kan bá a ṣe máa gbára wa kúrò ní ìgbèkùn. Ká mọ̀ bá a ṣe máa gbára wa kúrò ní ìgbèkùn tó ń bọ̀, torí pé ogun ti wọlé tán. Uncle Ayọ̀, ẹ bá mi ṣe àlàyé fún àwọn èèyàn wa wípé kán jọ̀wọ́ kán má fi gbogbo ara, kán má fi jókòó tẹ̀tẹ̀rẹ̀ nítorí pé ogun ti wọ ilẹ̀ Yorùbá. Ìṣọ̀kan àwọn ilẹ̀ Yorùbá la fẹ́, gbogbo àwọn àgbààgbà àwọn ọba wa. Kí ni àwọn àlàyé tẹ̀lé bá a ṣe fún wọn, torí pé mo fẹ́ gbé ọ̀nkù ìwọlé káwọn náà kan wà kán lè gbọ́ àlàyé tán ṣe nípa pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Ìṣe tán ń ṣe wá sìn náà ṣe wá wò wípé wọ́n ti fi ebi pa wá, a ní agbára mọ́, a lókun mọ́. Òun náà ṣe wá fi ọgbọ́n láti wá fi ṣe kíni, láti wá fi oore ọ̀fẹ́ tán ní lórí wa, láti wá fi gbógun tiwa, kán fẹ́ pa wá run, kán wá kó gbogbo ọrọ̀ ilẹ̀ wa láti kó lọ. Kí ni àlàyé tẹ́ fẹ́ ṣe fún àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá ká lè mọ̀ wípé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá là ń fẹ́, ká lè jẹ ogun ní àjà ṣẹ́gun, ká lè jà ní àjà yẹn, nítorí pé àti ìgbọ́ pé ogun kó wa lọ nílẹ̀ Yorùbá rí, nítorí pé àwa ní ojú Ọlọ́run Elédùmarè. Àwọn alálẹ̀ òde fi wá sílẹ̀, ṣùgbọ́n kí ni nítorí pé wọ́n sọ fún wa pé ní inú ẹ̀mí Ọlọ́run ti gba Yorùbá kúrò ní ìgbèkùn Nàìjíríà. Kí wá la lè ṣe tí ìṣọ̀kan lè wà káwọn kan yìí kó lè wá sí ìmúṣẹ ní inú ara? Ẹ bá mi gbóhùn sókè fún àwọn ọba wa àtàwọn àwọn olùgbòbí wa. Àwọn àlàyé à ń ṣe kẹ́lẹ̀ mọ̀ pé Nigeria is a slave land. Oko ẹrú la wà. Báwo la ṣe máa gbára wa kúrò ní oko ẹrú? Ẹ bá mi gbóhùn sókè, Uncle Ayọ̀. Ẹ ṣeun, ẹ kú ohùn, ẹ ní sọ̀rọ̀ tán. Mo rí i pé ẹ ń sọ kínní láti ẹ̀dùn ọkàn yín gangan nípa ìṣòro tí ó dojúkọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ló dé ọ̀dùn ọkàn yín. Elédùmarè á dẹ̀ fún yín ṣe, gbogbo alápapọ̀ a máa dé ilẹ̀ lérí lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tẹ́bi ní pàápàá jùlọ lórí ìtàwọn tó bá wà, ọ̀rọ̀ ti wọ́ láti bẹ̀rẹ̀ o, ọ̀rọ̀ ti wọ́ gidi gan-an, torí àwọn ọba wa nígbà ayé àtijọ́ lábẹ́ ọba Adéyẹmí Alówólódù àti àwọn ọbẹ̀ yẹn, àwọn afọbajẹ ló máa yan ọba, wọ́n máa pe ìdílé, ó lójú àwọn ìdílé
sí ìdílé tí wọ́n máa ti ń yan ọba. Àwọn onífá máa dífá, àwọn tó máa ṣètùtù máa ṣètùtù, wọ́n máa ṣèpàdé. Níbẹ̀ yẹn ni ọba ti máa wá jáde gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí a mọ̀ láàrin àwa ọmọ Yorùbá. Àmọ́ ń sìn yí o, àwọn gómìnà ló ń yan ọba. Àwọn ọba wa wọn ò ju nǹkan tó ń pè ní ceremonial lọ nílẹ̀ wa. Wọn ò ju nǹkan tó ń pè ní ceremonial lọ, wọn ò ní agbára kankan lọ́wọ́ rárá àti rárá. Ó dẹ̀ dùn mí, bàbá wa Ọbásanjọ́ mi mọ̀ bóyá wọ́n ní kán ṣe tipátipá ni o. 1979 kọ́ ni wọ́n gba agbára lọ́wọ́ àwọn nínú constitution. Wọ́n gba agbára ṣé 1979 àbí 1980 something ṣá. Wọ́n gba agbára lọ́wọ́ àwọn ọba pé kán má ṣe politics. Nígbà tí wọ́n wá ṣe 1999 constitution, wọn ò dá agbára yẹn padà. Wọn ò dá agbára yẹn padà. Àwọn tó ń ṣe kiri wọn ò dá padà. Àwọn UK àwọn tó gbé constitution lé wa lọ́wọ́ wọn ò dá padà. Bẹ́ẹ̀ ni àwọn tó dún lábẹ́lẹ̀ ló dún lábẹ́lẹ̀, àwọn ló gbéṣẹ́ lé lọ́wọ́, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Torí náà ṣe rí àlàyé yẹn ṣe pàtàkì ká sọ torí táwọn èèyàn wa kàn rò pé àwọn ọba wa ń sìn pé wọ́n ní agbára, wọn ò ní. Àwọn ọba wa wọ́n wà lábẹ́ local government chairman. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n bá lágbára kankan láti sọ̀rọ̀. Ìyẹn ní lábàá pé oko ẹrú gidigidi gan la wà. Torí àwọn ọba gan oko ẹrú náà wà lábẹ́ àwọn Gẹ̀ẹ́sì àtàbẹ́ ìjọba Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Ẹni tí ọba tó jẹ́ ọba gidi gbẹ̀yìn òun ni ọba Aláwolódù Adéyẹmí kejì ní 1879. Òun ló ṣe ọba tó jẹ́ ọba gidi gbẹ̀yìn. Àwọn ọba tó kù sìn ọba nǹkan tó ń pè ní vassal, ọba oko ẹrú ní gbogbo àwọn ọba wa. Nǹkan tí mo fẹ́ sọ sí àwa aráàlú lápapọ̀ láti wá ṣe iṣẹ́ yìí. Àtàwọn tó wà lóko, àtàwọn tó wà ní àdúgbò ni o, àtàwọn tó wà nínú ìlú ni o, gbogbo wa lápapọ̀ sìn iṣẹ́ wa ń sìn pé ká bẹ̀rẹ̀ sí ní lára wa lóye lápapọ̀. Pàápàá jùlọ lédè wa. Tá bá ti ń sọ gbogbo ọ̀rọ̀ wa ní èdè wa ní gbogbo ilẹ̀ Yorùbá, a ti ń gbalẹ̀ wa nìyẹn o. Bẹ́ẹ̀ ni. A ti ń gba ilẹ̀ wa nìyẹn. Ọ̀rọ̀ yìí ó jìn. Ẹgbọ́n ẹ̀ tí mo ṣe lẹ́ẹ̀kan nípa culture minister Aláùsá ni tó ní pé ká má sọ Yorùbá mọ́ nílẹ̀ Yorùbá. Ṣé ti rí pé àwọn his master's voice ni wọ́n ní who pays the papa dictate the tune. So ọ̀rọ̀ àwọn Gẹ̀ẹ́sì ló ń gbé sí wa láàrin kẹlẹ̀ mọ̀ pé àwọn wọ̀nyí gọgọgọ ni wọ́n tà wá sí oko ẹrú. Àdẹ̀rọ̀ pé a ní ìjọba Nàìjíríà. Ẹgbẹ́ tí wọ́n jẹ́ má bínú. Orí mi tẹ́ ń sọ ṣe rí nǹkan tí mo fẹ́ ṣe rí inú mi dùn pé sọ̀rọ̀ ìtorí ẹ jẹ́ ká wo àpẹẹrẹ nǹkan tí wọ́n ṣẹlẹ̀ nínú Burkina nínú àwọn Alliance of Sahel States. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ tó ṣẹlẹ̀. Àwọn ará bíi ti rí pé bí France ṣe ń ṣe sí wọn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ gan àwọn UK ṣe ń ṣe sí wa, àmọ́ wọ́n ń ṣe àrékérekè. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ lọ́wọ́ a máa ń ṣàlàyé fáwọn ẹ̀rọ pé kò sí ẹ̀kọ́ rárá. Àwọn yẹn àwọn ni wọ́n jẹ wọ́n, ṣùgbọ́n wọn lo àwa láti máa jẹra wa. Àwọn èèyàn wa náà ń lò ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn ló sì wà ní kọ̀ǹtù wa. Nǹkan tó jẹ́ wá gbọ́dọ̀ ju àwọn Burkina Faso lọ. Tó nípa lówó ni ò jẹ́ kó ṣó. Ṣẹ́rí n tó wà ń bẹ̀, ṣẹ́rí nǹkan tó wà ń bẹ̀ bákan náà ni ìgbà tí Dembele tí ó wọlé nígbà tí wọ́n gbé arákùnrin tó jẹ́ adarí wọn ní ilẹ̀ Burkina Faso tẹ́lẹ̀ nígbà tó wọlé. Traoré kọ́kọ́ rò pé bóyá ó ń ṣe tí wọ́n ń lò tọ́. Àmọ́ nígbà tó wọ ọdún kan àbọ̀ ó bá gbégbèsè ó yọ kúrò torí pé ó ti rí pé ó ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn Faransé sọ̀rọ̀ ẹ̀yẹn Dembele ló bá yọ kúrò. Ní mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ní gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá. Kò sẹ́ni tó lè gbà wá, wọn la máa gbára wa bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Ìgbésẹ̀ yìí ó lè má tàn mọ́ bí wọ́n ṣe nílẹ̀ Burkina Faso pé wọ́n lo àwọn ajagun ọ̀hún. Àmọ́ àwa lápapọ̀ wa báyìí nílẹ̀ Yorùbá lápapọ̀ kí ekulé kó gbọ́ kó sọ fún toko òun ní ọ̀rọ̀ yìí. Ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lápapọ̀ wa láti rí pé irọ́ o lórí ilẹ̀ yìí o àwa ni aládé torí ẹ̀ mo ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Tá a bá mọ ẹni tá a jẹ́ òun máa tún rán wa létí. Ṣé nínú ìwé yìí tí mo kọ yìí tẹ́ bá wo ẹ̀yìn ìwé yẹn orí olókun ló wà lẹ́yìn yẹn tẹ́ bá rí bí ọ̀rọ̀ tẹ́ mò ń fi rán wa létí pé àwa ni aládé ìlú
bẹ́ẹ̀ ni. Àwa ni aládé ìlú kí ọ̀rọ̀ kí n ṣe ọ̀rọ̀ àwa ni royals, àwa lọ́mọ aládé. Ìdí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé tá a bá ti wá rántí ẹ̀ta jẹ́ lápapọ̀ wa, àwa rántí láti ṣe lóṣooṣù ọ̀wọ̀, torí ọ̀nà tá a ṣe lè gbára wa nìkan sí pé tá a bá ti lè ṣiṣẹ́ papọ̀, tá a bá ti lè ṣe àdéhùn papọ̀ lórí pé àkọ́kọ́ gbà pé aládé ni wà wá dẹ̀ ní àṣẹ lórí ilẹ̀ wa o, torí náà àwọn tó ń jí nǹkan wa gbé o, a ní ẹ̀tọ́ láti lé wọn kúrò nílẹ̀ wa. Wọ́n dẹ̀ kọ sínú ìwé òfin, àtúnà wa létí abala kẹrìnlá ẹsẹ̀ kejì a, ìjọba jẹ́ ti àwọn ènìyàn Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tíjọba nípasẹ̀ òfin orílẹ̀-èdè yìí gba gbogbo agbára àti àṣẹ rẹ̀. Ẹ jẹ́ kí n sáré láàrin yẹn kí n kàn máa sáré ṣàlàyé kankan. Ṣé níbi náà kọ pé Nàìjíríà yẹn tá a bá ti wà lórílẹ̀-èdè Yorùbá, àwa tá a wà lórílẹ̀-èdè Yorùbá, a ní àṣẹ àti agbára tó yẹ mo ṣe fi orúkọ sí inú ìwé yìí. Láti gbégbésẹ̀, láti rán wa létí pé ìdí tá a ṣe fẹ́ gbégbésẹ̀ ni pé wọ́n ń rẹ́ wa jẹ lórí ilẹ̀ wa, ààrẹ àǹfààní epo wa, ààrẹ àǹfààní góòlù wa, ààrẹ àǹfààní gbogbo phosphate wa tó fi ń ṣe fertilizer, ààrẹ àǹfààní kankan, ìyà ló fi ń jẹ wá. Torí náà a ní ẹ̀tọ́, àwọn tí wọ́n ń ṣe ìjọ ẹ ṣeun, a dẹ̀ láti wá gbógun tì wọ́n lápapọ̀ wa. Àmọ́ tá a bá ṣàlàyé fúnra wa láti bẹ̀rẹ̀ sí ní pé a bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí ní èdè wa, tá a bá ti ń lo èdè ẹlòmíì láti máa fi bára wa sọ̀rọ̀ ní orílẹ̀-èdè wa, àṣírí wa síta bẹ́ẹ̀ ni. Àwọn tá a bá ń sọ gbogbo ẹ̀ ní èdè Yorùbá, kódà àwọn ìṣirò ni o, gbogbo nǹkan bẹ́ẹ̀ ní Burkina Faso, èdè wọn náà ń sọ sìn, aṣọ wọn náà ń wọ̀, àwọn adájọ́ wọn ilẹ̀ aṣọ wọn náà ń wọ̀, gbogbo aṣọ tó àwọn ọmọléèwé aṣọ wọn náà ń wọ̀. Àfi tẹ́ bá ti ń wọ aṣọ àdìrẹ ká ń wọ tá à ń rọ aṣọ tá à ń ṣe fúnra wa, a ti bẹ̀rẹ̀ sí ń gba nǹkan wọn padà nìyẹn. Àmọ́ lákọ̀ọ́kọ́ bá ṣe máa kọ́kọ́ dá ètò ká kọ́kọ́ dá ọ̀rọ̀ pípa yìí bọ́ ṣe ń pa wá ìdúró ni pé ká kọ́kọ́ gbégbésẹ̀, ká gbé àwọn tí wọ́n ń ṣe ètò jàǹgbara yìí fún wa, ká gbé wọn lẹ́yìn, ká bẹ̀rẹ̀ sí ní rọ̀ káwọn náà ká darapọ̀ mọ́ wọn. Ní gbogbo àwọn abúlé wa aláti ní àwọn ètò dáàbòbò tó péye tẹ́ pé amẹ tó ń wọlé, amẹ tó ń jáde. Iṣẹ́ yìí gbogbo wa ni òkú iṣẹ́ èèyàn kan kì í pé àgbẹ̀ fún Ìgbòho àbí ààrẹ pé kí wọ́n wá ṣe iṣẹ́ gbogbo wa tá a bá dojúkọ ní kọkíní ṣé wọ́n ti ń wo àwọn agbègbè wa ní ẹ̀wù Kwara nsìn, ẹ̀wù bọ́ ṣe àní wọ́n ti sọ abúlé 30 wọ́n ti sọ di ahoro. Àdéhùn ọ̀rọ̀ ẹgbẹ́ ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀, àdéhùn ọ̀rọ̀ gẹ́gẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣeun. So torí náà ọ̀rọ̀ yìí ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò n ta fẹ́ kọ́kọ́ ṣe ní ká èdè wa ó jẹ́ pàtàkì ní ọ̀rọ̀ ká bẹ̀ sí ní bára wa sọ̀rọ̀ ní èdè Yorùbá. Torí tá a bá ṣe ń sọ èdè yẹn àwa máa rántí ọmọlúwàbí tá a jẹ́, àwa máa gbégbèsè ní ọmọlúwàbí. Àmọ́ torí àwọn tó máa ń àwọn adarí wa yìí wọ́n máa ti lọ sínú ibẹ̀ yẹn tó máa ti sọ fún wọn pé tó bá ṣe báyìí máa gbé kúrò, èdè Gẹ̀ẹ́sì náà fi bá wọn sọ̀rọ̀, wọ́n ti gbàgbé ọpọlọ wọn ti jọba. Bẹ́ẹ̀ni. Tọ́rọ mi yẹn àwa ló wá. Òun ṣe aláùsá ó ní ẹ má sọ Yorùbá mọ́ èdè Gẹ̀ẹ́sì nítorí pé àwọn yẹn ni wọ́n rùlù wa. Ìtumọ̀ ẹ̀ nìyẹn kò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ni so a gbọ́dọ̀ gbàgbé tẹ́tí a bá ti gbàgbé èdè wa wọ́n ti kó wa lórúkọ ẹrú nìyẹn. Bẹ́ẹ̀ already orúkọ ẹrú náà wà torí pé a ti gbàgbé orísun wa báyìí. Odò tó bá gbé orísun ẹ̀ ọmọ rẹ̀ máa gbẹ ni. Odò Yorùbá ti ń gbẹ àdúrà ní ká gbà kó náà lẹ́gbẹ̀ẹ́ kó jẹ́ káwọn èèyàn kan fi ọkàn sí kán fi ṣẹyọ kan ká lè ja ìjà ilé àjàṣẹ́gun. Bẹ́ẹ̀ni díẹ̀ náà àmọ́ nǹkan tèmi kò máa sọ ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn náà pé káwọn yẹn wà ó ti dandan báyìí o èdè Yorùbá ká ṣe bẹ̀rẹ̀ sí ní ṣètò ìdáàbòbò ní gbogbo ilẹ̀ wa. A má dúró dèèyàn kankan ní gbogbo abúlé ẹ̀tọ́ wa nítorí tá a bá ẹ̀wòrán àwọn tí wọ́n dúró fún ilẹ̀ wọn ní Kwara State 30 abúlé sì wọ́n ti lọ, àwọn èèyàn lè padà sílé. Àìtètè mólé o lè mú lóko àgbọ́dọ̀ gbà kírú ilé ìmáṣẹlẹ̀ ilẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀ lọ máa dákẹ́ báyìí náà ṣeun máa dúró báyìí. Ẹ ṣeun gan ni ó ga Ọlọ́run Olódùmarè á gba Yorùbá kúrò ní oko ẹrú. Wọ́n náà sọ ajá mọ́lẹ̀ wọ́n sẹkùn mọ́lẹ̀, wọ́n wá múrù ẹkùn wọn fi lé ajá lọ́wọ́. Tọ́ Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún wa. À ń sọ pé àwọn Fúlàní wọ́n gbógun tì wá láì mọ̀ pé nǹkan kan ló wà nínú àgọ̀ tó ń pè ní eégún tó ń dún ramùramù. Òun la ṣe ń bẹ àwọn èèyàn wípé ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan, ẹ jẹ́ ká ṣayé rẹ̀, ẹ̀yin gómìnà wa, ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ọjọ́ iwájú, ẹ̀yin náà bímọ, ẹ mọ̀ pé ní ọjọ́ iwájú kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ilẹ̀ yín ilẹ̀ Yorùbá náà pé ìbí tán bí yín ọmọ Yorùbá náà pè yín, ilé kan lẹ ti jáde wá, ẹ wá torí nǹkan ara
ẹ torí nǹkan ara ẹ ń ta ilẹ̀ yín, ẹ ń ta àwọn èèyàn yín, ẹ dẹ̀ nífunra. Ẹ wo nǹkan tó happen ní Odoyo Park lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo ìgbésẹ̀ tí Mákindé ń gbé. Gbogbo bí Mákindé ṣe ń gbé ìgbésẹ̀ yẹn pátá, bí gbogbo gómìnà Yorùbá ṣe ń gbé ìgbésẹ̀ nìyẹn, nítorí pé kò sí agbára lọ́wọ́ àwọn gómìnà. Àwọn kan náà wà ní abẹ́lẹ̀ tó ń rán wọn ní iṣẹ́. Ara ẹ̀ ni àṣírí yẹn ṣe tú wípé àwọn ọrọ̀ ajé wa tí wọ́n ń kó ní Odoyo Park, òun lẹ ṣe rí wọn. So tí Mákindé tó bá lóun fẹ́ sọ pé ètò kónílégbélé òun ṣe, ẹ̀ lè mọ̀ pé ara wọn ni wọ́n ń dù. Ọ̀rọ̀ ara àwọn ni wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá di nǹkan ìní wọn. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Commonwealth ni nǹkan gbogbo ìlú ni. Wọ́n wá sọ di nǹkan ara wọn torí pé wọ́n ti ní àwọn alátìlẹyìn láti òkè òkun tí wọ́n kó ọ̀kan ọ̀rọ̀ yìí fún, láì mọ̀ pé ìran wọn ni wọ́n ń tà fún ọjọ́ iwájú. Wọ́n dẹ̀ ní pé ọmọdé bú ìrókò ó pojú ẹ̀yìn. Ó rò pé ọjọ́ kan ní olúwere ń já ni. Tó nígbà tí gbogbo àwọn àìsàn yìí bá máa dé, àtọmọ ọmọ wọn pátápátá, gbogbo ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ nílẹ̀ Yorùbá náà máa jèrè ẹ̀ṣẹ̀ nínú ẹ̀. Òun lè ṣe rí brọ́dà wa lẹ́nujọ́ mẹ́ta, brọ́dà wa ará Èkó Gbàdámọ́sí, tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ pé ẹ̀ ń sun àsunpara, ẹ̀ mọ̀ pé ogun ti wọlé Yorùbá, ẹ̀ gbégbésẹ̀ bẹ́ẹ̀ ṣe máa fi oore ọ̀fẹ́ láti fi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa jà fúnra yín kí ogun kí wọ́n bá kó wa lọ. Ẹ jẹ́ ká gbàlàyé tó fẹ́ ṣe fún wa. There are two things that you Nigerians are doing that show clearly that one, you do not understand the danger that you are in, and two, Nigeria as a country is going to cease to exist very soon, and a lot of the indigenous people of Nigeria will have disappeared before the end of the decade. The first thing you are doing is that you are gathering a lot of energy and expending it on empty protests instead of preparing to defend yourselves, gathering the tools necessary, training yourselves, and getting ready to face the enemy when they come, because they surely will. That's number one. Number two thing that Nigerians are doing that show that the indigenous people of Nigeria will likely not survive to the end of this decade. The second thing is that you are arresting terrorists and handing them over magnanimously to the authorities, who will surely free them, and not only that, reward them for everything that they've done and call it rehabilitation. And then they will give them land and they will give them money that you don't have, even though you are the victims and you've been chased out into displaced persons' camps. Nigerians, you better wake up and stop all these foolish protests and start getting the tools necessary and start preparing yourselves to defend yourselves. If you waste energy protesting, that same very night, you could be attacked and you'll be too tired to defend yourself. Prepare to defend yourselves against all your enemies, because your enemies are not just the terrorists. They are also terrorists in government, they are terrorists in uniform, and they are all out to get you. Believe me, believe you me, they are all out to get you. Tọ́, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká fi òní wa tó ọ̀la wa ṣe, nítorí pé gbogbo nǹkan pátá ló máa wà nínú ìtàn ní ọjọ́ iwájú. Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ń ta Yorùbá sí oko ẹrú, ẹ̀yin ọba tẹ́ ń talẹ̀ Yorùbá sí oko ẹrú, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ opportunist, tí ẹ rò yí pé nítorí pé ẹ̀ ń rí owó ọ̀fẹ́, ẹ̀ ń fi òní yín ẹ fi ń ba ọ̀la yín jẹ́, ẹ̀ ń fi òní yín ẹ fi ń ba ọ̀la àwọn ọmọ yín jẹ́, ẹ̀ ń fi òní yín ẹ fi ń ba ọ̀la àwọn ọmọ láti ìran kìíní, ìran kejì, ìran kẹta títí dé ìran kẹrin yín, ẹ fi ń ba ayé wọn jẹ́ fọjọ́ iwájú. Ó lè máa dún fún yín lónìí, kẹ́ máa rò yí pé ẹ ti gbàgbára, ẹ ti lówó, ẹ ti lọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ yìí ẹ ń kó lọ sókè òkun. Òkè òkun tẹ́ ń kọ́rọ̀ yìí wá,
àwọn náà máa pa yín torí ọ̀rọ̀ tẹ́ ń kó wa wọn ò ní fẹ́ kẹ́ kó lọ àṣírí àwọn òyìnbó nìyẹn tí ẹ bá mọ̀ gbogbo ilé tẹ́ ń ṣe ẹ ń ba ayé jẹ́ ẹ rò pé ẹ ń tú ilé ayé ṣe àtúbọ̀tán wò yín kò dẹ̀ síbẹ̀ ṣe máa bọ́ nítorí pé ẹ̀san ń bọ̀ ó dẹ̀ máa ké lórí gbogbo yín pẹ̀lú yàtẹ̀ fi jẹ ọmọ káàárọ̀ oòjíire àní máa pẹ́ mẹ́tò ìlọsópin ṣùgbọ́n ní agbára ṣe Ọlọ́run ní ọjọ́jọ́ Sunday ní ọjọ́jọ́ àìkú ẹ máa pàdé wa ní orí ètò the lost truth the vanished truth òdodo tó ti sọnù láti máa jẹ́ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ká lè máa jí sínú ayé ká mọ̀ wípé inú oorun la wà a dẹ̀ gbọ́dọ̀ jí sínú ayé ojú ò ní tì wá o ọ̀tá ò ní yọ̀ wá o wọ́n ní tó bá kọjú sí ẹ̀ta tó bá kọ ẹ̀yìn sí ẹ̀ta tó bá kọ ìwọ nìkan wọ́n ní kó tú ọ̀rọ̀ ara rẹ wọ́n ní kó máa tú rò ọ̀nkúláyọ̀ tọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ wo ètò ife ẹ̀yẹ world cup tó ń lọ ká mẹ́tò ìwá sópin ká má dínà àwọn èèyàn wa tọ̀ ẹ bá mi kí àwọn èèyàn wa ní agbára ṣe Ọlọ́run láìpẹ́ láì jìnnà àtún máa bá wọn pàdé ẹ bá mi kí wọn. ẹ ṣeun tó mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire lẹ́ẹ̀kan sí o ẹ dẹ̀ kú àdúrótì gbogbo ẹ̀yin tí ẹ fetí sí ọ̀rọ̀ tẹ gbọ́ yìí ẹ jọ̀ọ́ ẹ má kàn fi sí àárín yín nìkan ẹ bá a pín kó lọ yíká ẹ bá wa subscribe sórí Yorùbá World Media àtòrí Odùduwà TV Radio Citizen AY náà ẹ bá a lọ subscribe kẹ bá a máa pín ètò ìtorí àwọn ọ̀rọ̀ tá à ń sọ àwọn ọ̀rọ̀ pàtàkì ni tí ó jẹ́ nǹkan tó máa dá pé ó máa láti tọ́ wa sọ́nà ká gbé gbèsè àwa nìkan ṣoṣo láti gbára wa kúrò nínú ìgbèkùn yìí o kò sẹ́ni tó lè bá wa ṣe o ọlọ́run kankan àbí àlà kankan ò lè sọ̀kalẹ̀ wá bá wa ṣiṣẹ́ yìí láàárín ara wa láti fọwọ́ sọ̀yà pé àsìkò tó sẹ̀ pé nílẹ̀ bàbá tèmi o mi ò gbà ilé ìmọ̀ o àwọn ní má fọkọ mi dáná tó bèèrè wọ́n jẹ́ ìgbà ọjọ́ kan là á kọ́ ọ́ tọ́lọ́ mi yẹ yín ìjọ kan ni àkọ́ lè máa wò báyìí ìyàtọ̀ fi ń jẹ wá lórí ilẹ̀ wa yìí pẹ̀lú àní ọ̀rọ̀ ta nínú ilẹ̀ wa ó lé ní 40 ẹgbọ́n mi tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ ta ní nínú ilẹ̀ wa ó lé ní 40. àwọn aláwọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ ni. àbẹ́rẹ́ àwọn tó dẹ̀ ń kó wa epo ni o epo lóńdó epo ta ní lóńdó nìkan ṣoṣo òun ló jẹ́ ìkejì tó pọ̀ jù ní gbogbo àgbáyé. bẹ́ẹ̀ni bitumen gas mo mean gas bẹ́ẹ̀ni àti bitumen bẹ́ẹ̀ni. bitumen òun ló pọ̀ jù ní gbogbo àgbáyé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó sí. àwa nìyá wa ń jẹ torí pé àwọn Gẹ̀ẹ́sì ni wọ́n ní gbogbo ọ̀rọ̀ wa pátápátá nítorí pé wọ́n ti fi àwọn pòlísà wa sí abẹ́ ìgbèkùn àwọn ló ń dictate fún wọn. bẹ́ẹ̀ni so torí náà ẹ jọ̀ọ́ o iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o gbogbo wa nílé ni lóko ni o iṣẹ́ gbogbo wa ní pé ká bẹ̀rẹ̀ sí ní dáàbòbò ara wa àkọ́kọ́ dáàbòbò ara wa láti abúlé títí dé ìlú lápapọ̀ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ètò dáàbòbò ẹ má dá èèyàn kankan ẹ má sọ pé ẹ wá gbà wá àwọn tẹ̀ ń ké sí pé kán wá gbà yín wọ́n ti fún wọn ní wọ́n ti fi egun kan wọ́n ti fi dí wọn lọ́wọ́ wọn ò lè gbégbèsè tẹ́fẹ́ àwa nìkan ṣoṣo láàrin ara wa ká fọwọ́ sọ̀yà ká ṣàdéhùn láàrin ara wa ká bẹ̀rẹ̀ sí ní dáàbòbò ara wa ká bẹ̀rẹ̀ sí ní lé àwọn arábì wọn gbọ́dọ̀ wá nógbó wa àwọn nógbó wa ibẹ̀ lọ̀rọ̀ wà ibẹ̀ ni ọ̀rọ̀ wà táwọn arábì táwọn fẹ́ ká débẹ̀ ẹ̀yin tẹsí pé àlè lọ sínú igbó kíníkan ẹ wò ó tẹ́ bá lọ ibi tí ọ̀rọ̀ wà ni wọ́n lọ sí wọ́n dídì rán wọn síbẹ̀ ní ká máa lè máa lo àǹfààní ọ̀rọ̀ wa torí náà ẹ wò iṣẹ́ ṣèpọ̀ lọ́wọ́ àti máa padà àti wá sọ̀rọ̀ ní àìpẹ́ ẹ ṣeun gan ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n wa bàbá Fatai Ògúnríbidó àti iṣẹ́ tẹ̀ ń ṣe kú akitiyan tọ̀sán tòru mo mọ̀ pé kíní yìí ó wà lọ́kàn yín pé kí ilẹ̀ wa kó tòrò kò dẹ̀ ní sùn yín kò ní rẹ̀ yín o Elédùmarè tó máa fún yín ní okun àti agbára láti máa ṣe iṣẹ́ yìí ká láti tẹ̀síwájú adéríyànjú àríyànjú tó sunwọ̀n fún ilẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè lápapọ̀ wa o ẹ ṣeun kò nígbà kan náà. ẹ ṣe gan ni wákàtí ọ̀wọ́ ẹ̀ máa fi rọ brọ́dà mi Rufai Oseni you mean well o lọ́kàn tó mọ́ o fẹ́ kó dáa fún Nàìjíríà ṣùgbọ́n mo fẹ́ brọ́dà mi Nigeria does not exist ẹ wá sílé kẹjẹ ká jà fúnra wa náà torí pé tí wọ́n bá jó ní tó bá jó ọmọ ẹni èèyàn kọ́kọ́ gbọ́ta rẹ̀ kúrò ẹ ní agbára ṣe Ọlọ́run ọjọ́ mẹ́jọ àtúmọ̀rí yín ẹ ṣé gan ni ẹ káàbọ̀.
ó ti yá o ká jíjọ máa gbọ́ ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ni mò ń sọ o ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá Yorùbá World Media ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa Yorùbá World Media ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Yorùbá World Media láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com Yorùbá World Media ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé.